Ó kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, ìgbà ló sọ afẹ́fẹ́ di ọ̀tá èlùbọ́. Ìgbà ló sọ afẹ́fẹ́ di ọ̀tá èlùbọ́. Torí àti ẹ̀rùn àti òrùn àti òjò ọ̀rẹ́ ni wọ́n. Àti òrùn àti afẹ́fẹ́ òní mú kélùbọ́ ó gbẹ. Ṣùgbọ́n bí afẹ́fẹ́ bá wá ń fẹ́ tó sì di wípé ó wá fẹ́ ní fífẹ́ jù, ó lè gbé èlùbọ́ àti ohun tí a fi sá èlùbọ́ ó lè gbé dànù. Afẹ́fẹ́ sì lè fẹ́ bóyá ibi tí a sá èlùbọ́ sí ó jẹ́ ibi tí òjò ò lè dé, ṣùgbọ́n afẹ́fẹ́ fẹ́ òjò síbẹ̀. Ká gbà wípé ìgbà ni. Bóyá ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ lánàá, alátìlẹ́yìn rẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, ó wá di ọ̀tá rẹ. Tàbí ó sọ nǹkan tó jẹ́ pé lójú tiẹ̀ o, ohun tó ṣe kò dáa. Ìgbà ló sọ yín di ọ̀tá ara yín. Ọ̀rẹ́ lẹ jẹ́, olùrànlọ́wọ́ rẹ ni. Kí ló dé tó mú sùúrù? Fi ọgbọ́n ṣe irú ẹni bẹ́ẹ̀. Wádìí, mi ò rí ọ báyìí rí, ṣé kò sí? Kí ló dé tó hùwà báyìí? Nígbà ó bá gbọ́ tẹnu rẹ̀, ẹ fìfẹ́ parí ẹ̀. Ìgbà, máa rántí o, òun ló sọ afẹ́fẹ́ di ọ̀tá èlùbọ́. Nítorí àti òrùn àtafẹ́fẹ́ òní ń kélùbọ́ gbẹ. Ire o.